Authority gbogbo gidi o na mo wa emi oni na gidi owo le mi ma na to ni dani ara na kakanfo e se sorowo yo e ko lo mata bo se pe tele le ba se re fun kidi olowo du to ma pe mi lodun to nbo ma tun le wa ayé ti ta ayé social media wọn wò wá káàkiri tí a bá ti fún wa tó bá pe lórí mi wọn ni wá. Bẹ́ẹ̀bù oríjà ó bá yóò ṣó tán àwọn tèmi tó ń fọ́ mi ò tán. Àwọn tèmi tó ń gbádùn mi. Ẹyin lòdì dání tí ìjà sọ mí jábọ́. Ẹyin tí ó lọ́hún yàn fún mi o. Oṣù òní ta yín láyé, ìyá òní jẹ yín. Àìsàn òní ṣe yín, ẹ ò dẹ̀ ní sunkún lórí ọmọ. Wọ́n ti máa bá ṣe dá mi, wọ́n ti máa jẹ́ ti láti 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 wá. Ẹ ti ẹ̀ bọ̀, lòdì ó ti wà. Àwọn èèyàn ńlá ńlá bá wà yín wá. Ẹsọ̀ nítorí mú wọn máa bẹ̀rù. Àwọn ọmọ ológun náà wà yín wá. Òtí tọ́lẹ̀. Lábọ́lá ọ̀dọ̀ sàrò. Owó ọkọ̀ ọmọ ọ̀sẹ̀ rá ẹgbẹ́. Òtí tọ́lẹ̀ fẹ́ràn mi. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá fẹ́ràn kọ́rẹ́nsì. Ẹ jẹ́ àṣẹlẹ̀. Báàṣẹ Bébí Láyọ̀, báàlọ́ Láyọ̀, wọ́n máa sọ pé wọ́n ń jà, wọ́n ti ra ọmọ ṣẹ́bí ìjọba ọ̀ṣun. Ó kò kí wọ́n fi ń sọ ọmọ òkèrè. Ó má ní sọmọ òkèrè. Ó má ní sọmọ òkèrè. Kí wọ́n fi ń sọ ọmọ òkèrè. Ó má ní sọmọ òkèrè. Àyàn kíra mi sọ wà pé àti ìkíra mi sọ wà pé èèyàn tó ní ẹbí kó sọ̀rọ̀ pé. Ẹ máa gbé mi, ẹ máa gbé mi. Ìkàrà lórí èrò kan ni. Ìgbàrá lórí òní ìgbàrá ṣíkì, ìgbàrá nọ́ọ̀tì, òní ìgbàrá nọ́ọ̀tì, òní ìgbàrá nọ́ọ̀sẹ̀sì, lórí òwe, lórí sí kò fò dẹ́kun dání. Ayọ́mọ̀ gbọ́ ọlọ́pàá lọ́wọ́. Lọ́wọ́ lọ́wọ́. Ọlọ́pàá lọ́wọ́. Ìbáà sí wà wá. Ẹ tún gbọ́ mi, ó máa wú náà, ó wú bọ̀, ó wú náà, ó wú bọ̀, ó wú náà, ó kó bọ̀, ó wú náà, ó kó bọ̀, ó wú náà, ó wú náà, ó wú náà, ó wú bọ̀, ó wú náà, àwọn aláàbẹ̀ ó wú bọ̀ bọ̀ bọ̀. Ó ń bọ̀. Ó ní ọ̀dọ̀ ìwọ̀n sí ọ̀dá. Ó ní ọ̀dọ̀ ìwọ̀n sí ọ̀dá nígbà wọn. Ọmọ ìdí ọjọ́ aláṣẹ, àìmọ̀yọ́ká nígbà àná ṣíṣe. Bàbá Wínà, àìmọ̀yọ́ká nígbà àná ṣíṣe. Àyànká bá sọ̀rọ̀ ká nígbà àná ṣíṣe.
Oh,